Islamically. We have actually advised the Ogun State House of Assembly, its members and leadership through our various media briefing of 11th day of March 2020 to desist from letting themselves to be used as rubber stamp to legalize illegality, as the outcome of the said bill, if passed, will be anarchy, chaos, and lead to the situation of free for all and breaking down of law and orderliness of the state. In March 2020, the chairman of the House Committee on Local Government and Chieftaincy Affairs, Honorable Balogun Akeem Agbolade, reposed confidence in all the traditional worshippers in Nigeria, particularly in Ogun State, through his press interview with the Great Ashifa magazine of March 2020, that the Ogun State House of Assembly will, under the principle of Nemo Judes in Kosasua and Odi Otera Patel, call for the public hearing to enable the stakeholders on this sensitive issue that is bordering on Yoruba traditions, culture, and customs under the World Traditional Institution to participate directly on those issues as affecting their religious rights. While the Oshugbo and all the traditionalists in Ogun State are pondering on that, the entire Ogun State received yet another shock when it is made known through the article of Dr. Bisi Olawumi in the Nation newspaper of 17th May 2020 that the same Ogun State House of Assembly conducted a further proceeding and hearing on the same bill on the 5th day of May 2020, when no one, not even one of the honorable that deliberated on the said bill on that day, could explain the needed urgency that is attached to the same and warranted such deliberation during the nationwide COVID-19 lockdown. Inasmuch as we Oshugbos and all traditional worshippers in Ogun State are quite aware of the relationship of the Kabiyesi Awujale and the present Ogun State of Assembly, House of Assembly, we hereby state that the traditional institution in Ogun State could not be mortgaged to compensate any Oba for involving in politics or for such political interest of anybody. The proposed public hearing for the stakeholders on Bill number HB 036/OG 2020, titled Ogun State Traditional Rulers Restoration and Burial Rights Bill 2020, and as promised by Honorable Balogun Akeem Agbolade of Ogun State Waterside, took us to the Wikipedia to share the meaning of the traditional institutions. Traditional institution refer to the indigenous socio-political arrangement whereby leaders with proven track records are appointed and installed in line with the provision of their native law and customs. Equally, traditional institution is a form of leadership in which the authority of an organization or a ruling regime is largely tied to traditions or customs. This is so because it is always been like that. Consequently, the Oshugbo and all traditional worshippers in Ogun State give the following conditions for their participation at the proposed public hearing. The condition for the participation of the Oshugbos and all traditional worshippers in Ogun State for the proposed public hearing on Bill number HB 036/OG 2020, titled Ogun State Traditional Rulers Installation and Burial Rights Bill 2020, and for fair hearing therein. 1. In view of the fact that Obaship institution is under the umbrella of traditional institution, with the fact that traditional institutions are indigenous institutions where the leadership appointments and installation are attached to the traditions and customs, we hereby demand that the said proposed public hearing in respect of the bill on Obas installation and burial rights should be between the Obas and traditional worshippers in Ogun State, to the exclusion of all other religious worshippers, as it is clear that both the Muslims and Christians do not belong to the traditional institution and completely fall out
of the traditional institution families. 2. Following the previous tiptoeing / ambush legislative proceeding of the Ogun State House of Assembly regarding the Bill on Urban Installation and Burial Rights, we hereby demand for 21 days notice to enable our preparation and adequate representation and presentation at the said public hearing as proposed. 3. The proposed public hearing shall be conducted under a conducive atmosphere and where the maximum security of the participants, especially the security of we traditional worshippers, against any form of harassment and intimidation of any nation shall be guaranteed. 4. The 21 days requested above shall not run until after the final announcement on permanent COVID-19 lockdown easement by both federal government and Ogun State government, as there is no urgent needs for the hearing of the said bill as attached to the urban installation and burial rights during the global pandemic period. 5. There must be adequate representations by the traditional worshippers at the said public hearing. 6. The said public hearing must be witnessed and adequately covered and heard by all media houses in Nigeria. Anything fall short of the above conditions shall be regarded as an infringement on the right of we traditionalists in Ogun State. For Osogbo Remo Parapọ̀, Osogbo Akinle Ijebu, and traditional worshippers in Ogun State. Thank you, sir. Wọ́n pe wọ́n lè ní ṣe pẹ̀lú àwọn ará ìlú kì í ṣe ọba ló ń dìbò fún wọn o. Because wọ́n lè wà dí sí ọba kan gbowó wọn ni ọba ń kúrò níbi tó wà. Àwọn olóyè ìlú wọn ará ìlú wọn náà motivate àwọn èèyàn pé kán dìbò fún wọn. Olóṣèlú tó bá rò pé òun ti ṣe tán níbi tó òun wà, òun fẹ́ ba ibẹ̀ jẹ́ kó tẹra mọ́ nǹkan tí wọ́n ń ṣe yẹn, ṣùgbọ́n àwa ń dúró dè wọ́n pé ìpàdé ìta gbangba ìpàdé àpérò yẹn wípé ó tẹ́ àwa lọ́rùn nítorí ó ṣe kòǹgẹ́ òfin. Wọ́n á lè gbọ́ nǹkan tó ní kálukú fẹ́ sọ, nǹkan táwọn ọba náà rí lọ́bẹ̀ kan tó wà lọ́rọ̀ wọn wá sọ fún wa níbẹ̀ yẹn. So nítorí náà take home wa ni pé we are banking on that, àdẹ̀nífẹ́ kan defiate ìyẹn dúró bẹ́ẹ̀. Nípa pandemic, as you can see, majority of us here a ní ìbòmú. Adẹ̀wà bí nítorí pé easement ti wà ní ọ̀nà oríṣiríṣi tó fi àyè gbà wípé ká rìn ká jáde. So adẹ̀ ń sọ fáwọn èèyàn wípé kán jọ gbogbo nǹkan bá máa lọ kán máa faṣọ bomú. Ẹni tó bá rí pé ara àwọn ò le tó kó pa àwọn òṣìṣẹ́ aláàbọ̀ elétò ìlera kó sọ bó bá yẹ ń ṣe fún wọn kán ṣe gbogbo ẹ̀ kó ní kálukú dẹ̀ yẹra fún ìpàdé àpéjọ àpéjù kán yẹra fún ìyẹn. Nípa ọ̀rọ̀ rape pé wọ́n ń bára wọn sùn tipátipá, well tí ẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí ó ti yàtọ̀ sí ọ̀rọ̀ àṣà nìkan, because nígbà kan ṣe ni àwọn èèyàn ń káṣà wípé a máa lọ fipá bá ẹni yẹn sùn pọ̀ bá lò pọ̀, ó ti ń ṣègbéraga jù, ó ti ń ṣe kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ ìfipábánilòpọ̀ nísìnyí lóde òní ìṣe ló jẹ́ ìfipábánilòpọ̀ ní ọ̀nà èrú láti lè fi wọ́n ṣe nǹkan ẹ̀mí, láti lè lo ìṣẹ̀dá wọn. Àwọn tàdé ń bá ń bèjù náà ni àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì àti mùsùlùmí yìí nípa à ń fipá wá owó oríṣiríṣi. Àti babaláwo àti oníṣègùn àti ẹlẹ́sìn múmùmí àti oníkámú àti gbogbo wọn tó bá mọ̀ pé wọ́n ń ṣerú nǹkan báyìí, oníkálukú wọn náà bímọ, oníkálukú wọn yẹra. Àwọn ọmọ wa kẹ̀rẹ́ kí àwọn ọmọ wa obìnrin kán ṣọ́ aṣọ wọ̀, kán ṣọ́ ìrìnrìn. Nítorí tẹ bá wo obìnrin èmi pàápàá ní orí social media, ní orí àwọn ẹ̀rọ yìí, a ní ọmọ òun ṣe birthday, ọmọ kékeré tó jọ ọmọ ọdún 5 tó bá múra fún báyìí tí ọkùnrin àgbàlagbà bá wò ara ẹ̀ pàápàá dìde sọmọ yẹn, nítorí pé òun fẹ́ kí gbogbo ayé máa kí òun wípé ọmọ òun ló dá báyìí, ọmọ òun fine, òun nìyá ọmọ tó dá báyìí. Ọ̀pọ̀lọpọ̀ orú nǹkan bẹ́ẹ̀ yẹn nǹkan tó ń fà nìyẹn. Àwọn ọmọkùnrin wa kẹ̀rẹ́ tó jẹ́ pé àwọn náà ń ṣe gẹ́gẹ́ bí ìkó àṣà, ẹni òfin ti wà, ẹnikẹ́ni tí wọ́n bá mú ní abẹ́ òfin wípé ó ṣe nǹkan tí ó lòdì sí ẹ̀tọ́, wọ́n á fi mú ẹ̀jẹ̀ òfin. Wọ́n ti ń gbègbè sẹ́yìn
ẹjọ́ ikú ni wọ́n ń sọ pé wọ́n máa dá ẹnikẹ́ni tó bá fipá bá obìnrin kankan lò. Ọ̀rọ̀ ìfipábánilò kẹ̀rẹ̀ kì í ṣàárín obìnrin nìkan náà ló wà, kì í ṣàárín àwọn obìnrin pàápàá wọ́n fipá bá ọkùnrin náà lò. Ibi tí èèyàn bá rìn ibẹ̀ nìran yẹn máa mọ. Àwọn obìnrin bíi mẹ́ta bíi mẹ́rin wọ́n máa fipá bá ọkùnrin kan náà, wọ́n máa fipá bá sùn. Gbogbo orú nǹkan báyìí ó lòdì sófin. Àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, àwa lòdì sí wípé irú nǹkan báyìí kò bá òfin ìgbàlódé mu, kò lè bá àsìkò yìí mu. Nítorí náà àárọ̀ wọn lọ́pọ̀lọpọ̀ pé kí oníkálukú wọn kán sọwọ́ mọ́, kán sọ gbéjẹ́, kán sọ wí agbéjẹ́ mọ́wọ́, kán bá kílù kó ba lè tùbà, kó ba lè tùṣẹ́. Nípa wípé bóyá wọn máa ní kí àwọn ẹlẹ́sìn àjòjì tó kù pé kán wá síbẹ̀, ẹlẹ́sìn àjòjì ni wọ́n. À ń sọ̀rọ̀ nípa inú ilé wa ni. Kí náà mọ̀ tán fẹ́ bá wa sọ ń bẹ̀? Tí a bá ní kán wá síbẹ̀, kí náà ń bọ̀ tán bọ̀ wá dá sí? Táná tí ń jọba lójú ẹ̀nu wọn, ṣé Bíbélì náà fi ń jẹ ọba ilẹ̀ Yorùbá ni àbí Kùránì náà fi ń jẹ ọba ilẹ̀ Yorùbá tó fi wá sọ fún wa tá fi wá gbọ́? A ní tọ́ bá máa wá bẹ̀, wọ́n máa wá gẹ́gẹ́ bí èrò ìwòran ni, kì í ṣe pé wọ́n nìkan láti bá wa sọ. Ọba ló mọ bọ́ ṣe fi àwọn jẹ ọba, àwa la mọ bá ṣe fi àwọn ọba bá ṣe fi wọ́n jẹ. Kí ló kan àwọn ẹlẹ́sìn Mùmí, kí ló kan àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì? So òun nìyẹn. If at all tó bá máa invite any memorandum, wọ́n máa invite látọ̀dọ̀ wọn bá àti ọ̀dọ̀ àwọn traditionalist ni. Whoever nú wọn kó lọ hide sọ sábẹ́ àwọn ọba tó bá mọ̀ pé òun fẹ́ nẹ́ǹtì láti ṣe. But inú memorandum àwọn ọba láti fẹ́ ka nǹkan tó bá ní, whatever tó bá jọ níbẹ̀. Ibi tí èèyàn bá ti gbàgùn òkè ló ń gbà wọlẹ̀. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ó pe meeting, ó pe ẹlẹ́sìn àbáláyé, ó pe àwọn Òṣùgbó yìí, àwọn ẹlẹ́sìn àbáláyé ó pè wọ́n síbẹ̀ ó ti ní. Ó pè wọ́n ní ṣọ́ọ̀ṣì, ó di méjì, wíṣìṣì àwọn bishop, àwọn referent, ó pè wọ́n chief imam, ó pè wọ́n sí ààfin Àwùjalẹ̀, ó pè wọ́n sí ààfin gangan. Àwọn bàbá yẹn náà wà ń bẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ló tún mú jáde fún wọn. That's the first ìgbésẹ̀ àkọ́kọ́ gbígbàrà ní which 1997 ni pé nígbà yẹn náà wọ́n ní kí àwọn ọba tó bá ti wàjà ńkọ́ o kí wọ́n máa sin nísìn ẹ̀sìn ẹ̀. Ṣùgbọ́n àtàwọn arábí yẹn wà ń bẹ̀ 3 times náà fi ṣe ìjókòó yẹn. Wọ́n ṣe ìjókòó lákọ̀ọ́kọ́ gbàrà kò sí àbájáde àwọn lẹ́sìn àbálẹ̀ tó wà lẹ́ pé iṣẹ́ àwọn ni àwọn náà ní nǹkan àwọn náà lẹ́tọ̀ọ́ àti ṣe everything. Now àwọn bishop tó wà ń bẹ̀, Muslim tó wà ń bẹ̀ wọ́n rí kan sọ sí. Now wọ́n ká jáde kúrú pàtó orí kẹta referent yẹn náà referent tó ní pé ó ní jẹ̀ǹtẹ̀ oníjẹ̀ǹtẹ̀ tó bá jẹ́ nítorí kan ajẹ́ǹtẹ̀. Náà ó lè tó wá sọ pé màá tó wá gbé abẹ̀bẹ̀ wọ́n fi sókè lẹ́ẹ̀mẹ́ta àìmọ́ ìwọ̀n ìgbọ̀n onípẹ̀lẹ̀ nínú amúlé rẹ̀. Ó ní má pọ̀rọ̀ ìlọ tó ń lọ sọ́sọ́ ó ní nǹkan tó àwọn oníṣẹ̀ṣe sọ ìgangan oníbẹ̀ ní kábíyèsí lọ oníbẹ̀ nìkan lọ ibẹ̀ nìkan fi ọ̀rọ̀ sí ìgbó sọ pé kò ká wọn nìyẹn èèyàn rẹ́fẹ̀rẹ̀ nìyẹn àti Muslim tó wà bẹ̀ wípé àwọn oníṣẹ̀ṣe ìgangan ìlú wọn fàbọ̀ sí òrùkọjọ fún wọn fi sí àfikún ọ̀rọ̀ tó bẹ́ sọ bẹ̀ gan nìyẹn.